Ẹ ké hallelujah. Hallelujah. Ọmọ Ọlọ́run ké hallelujah. Hallelujah. Àyànfẹ́ Ọlọ́run ké hallelujah. Hallelujah. Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Michael mímọ́. Mímọ́. Bàbá wa àti ẹlẹ́dàá wa. Kábíyèsí bàbá. Ẹ gbọ́ ọpẹ́ wa. Àmín Jésù. Ẹ gbà yín wa. Àmín Jésù. Ẹ yà wá sí mímọ́. Àmín. Ẹ ṣe wá lóore. Àmín. Ẹ fi ayọ̀ fún wa. Àmín. Ẹ má dojú àdúrà tì wá. Àmín. Ọkàn wa kó balẹ̀. Àmín Jésù. Ògo wa kó dé. Àmín Jésù. Àlá ibi kó má jẹ́ ìpín wa. Àmín Jésù. Ẹ sọ̀rọ̀ ìyanu sínú ayé wa. Àmín Jésù. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí àwọn ọmọ Ọlọ́run. Greet the children of God. Pé a káàbọ̀ sí ti ṣe ìpele àlá rẹ ní ìtumọ̀. Onto the segment, Your Dream Has a Meaning. Àlá rẹ ní ìtumọ̀. Your dream has a meaning. Kò sí àlá tí alá tí kò ní ìtumọ̀. There's no dream without a meaning. Mo sì pe àkọlé àlá yìí. And I tag the title of what I have to say this Àlá morning. ibi yóò kú nínú ayé mi. My nightmare shall die. Àlá ibi yóò kú nínú ayé mi. My nightmare shall die. Àlá oríṣiríṣi ló wà. We have different kind of dreams. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Because as before I have said Mo fẹ́ it, sọ̀rọ̀ lórí àlá méjì. we have two types of dreams. Àlá tí alá tó ṣe bẹ́ẹ̀. The dreams that we have that revealed itself like that. Àti àlá tí alá tí kò rí bẹ́ẹ̀. And a dream which is opposite of what we had. Bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ àti ìdánilójú pé gbogbo àlá ló ní ìtumọ̀. With a definite belief that all dreams has a meaning. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ló láàlá. A lot of people have dreams Tí wọn kò sì mọ ìtumọ̀ àlá náà. and don't know the meaning of such dreams. Ẹlòmíràn tilẹ̀ láàlá. Some people might even have the dream, Nígbà tí ó fi jí. and by the time they got up, Kò mọ ìbẹ̀rẹ̀ àti àárín rẹ̀. they can't even enunciate, they can't even talk about what the dream is about. Títí tí ó fi mọ ìparí àlá náà. Not to even talk about saying what Wọ́n the ti dream pa is. àlá náà rẹ́ nínú ẹ̀mí rẹ̀. The dream is cancelled out already in their spirit. Lónìí ọmọ Ọlọ́run. Today, children of God, Mo fẹ́ sọ̀rọ̀ lórí àlá mẹ́ta. I want to talk about three dreams Èyí tí ó wọ́pọ̀ láàárín àwa ènìyàn. that is so much conversant around people. Àlá àkọ́kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. The first dream I want to talk about Òun ni tí ènìyàn bá ń wẹ̀ lójú àlá. is when a person is bathing in the Tí dream kò sì wẹ̀ nínú ilé ibi tí wọ́n ti ń wẹ̀. and you're not bathing in the bedroom, Ṣùgbọ́n ń wẹ̀ ní gbangba ìta. but you're bathing in the public Tí place gbogbo ọkùnrin àti obìnrin ń rí i pé ó ń wẹ̀. where everyone can see that this person is bathing. Ìtumọ̀ àlá yìí rèé. The meaning of this dream is this: Ẹni náà gbọ́dọ̀ kún fún àdúrà. such person must be full of prayer, must be very Nítorí prayerful, pé àṣírí ẹni bẹ́ẹ̀ wọn ayé ò fẹ́ kó bò ni. because the world does not want such secrets, person's secrets, to be open. Wọ́n fẹ́ kí irú àṣírí ẹni bẹ́ẹ̀ kó tú síta. They want such person's secrets to be revealed out. Wọn ò fẹ́ kí ẹni náà kó ní àṣírí. They don't want such person to have secrets. Ibi tí ẹni náà ti ń rí ti ń jẹ tó ń rí mu wọ́n fẹ́ kó tú síta. Probably where the person is making ends meet, they want such secrets to be revealed. Tí àṣírí náà bá sì tú síta. And if such secrets are revealed, Ọ̀tá fẹ́ gbìyànjú láti gbé igi dí ojú ọ̀nà ọbẹ̀. the enemies wants to try and put an obstacle to such places. Bóyá nípa ibi tó ti ń rí owó ni. Maybe through where they are making ends meet, Nípa ibi tó ti ń rí ìtíṣe ọrọ̀ ni. or maybe where they are making wealth. Ayé fẹ́ gbé igi dí ojú ọ̀nà They ibẹ̀. want to place an obstacle in such places. Ìyẹn la ṣe rí ọ̀pọ̀ ń wẹ̀ ní gbagba àta lójú àlá. That is why such person is bathing in the open in the dream. Ohun tó yẹ kó ṣe rèé. This is what you need to do. Sáré ka èyí tí ń ṣe ìwé òwe Quickly read the book of Proverbs, orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n chapter 25, ẹsẹ̀ ìkejì verse 2. lẹ́ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀. 7 different times, Wá fi iyọ̀ díẹ̀ sínú omi tó kà á sí. with a pinch of salt in the water, Wá kà á ní ẹ̀ẹ̀méje. and you read it 7 times. Wá dojúkọ igun kìíní, igun kejì, igun kẹta ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. You are going to face the 4 corners of this world, saying this verse 7 times. Wá sì gba àdúrà sínú omi yẹn. And you're going to pray into that water. Tó bá ṣeé ṣe fún ọ, Even if possible, tó bá jẹ́ pé inú ilé ló ṣì wà, if you are still inside, bọ́ gbogbo aṣọ ara rẹ you sílẹ̀. need to be stark naked, Wá gbà sínú gúúsù, àríwá, ìwọ̀ oòrùn àti ìlà oòrùn. praying to the 4 corners of the world.
wàá sọ fún Ọlọ́run, telling the Lord, àṣírí ayé mi ò gbọdọ̀ tú sọ́wọ́ fún ọ̀tá. my secret must not be open to the hands of my Ní enemy. kété tí o bá ti jí Immediately you wake up kó o tó gba ibi iṣẹ́ rẹ lọ, before going to your workplace, Ọlọ́run yóò sì pa àṣírí rẹ mọ́. and the Lord shall close your secrets, Olúwa yóò sì jà fún ọ. and the Lord shall fight for you. Alákejì tí mo fẹ́ mẹ́nu bà, The second dream I want to talk about òun ni tí ènìyàn bá lálàá is when you have a dream tí wọ́n bá ń gé èékánná ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ lójú àlá. and they are trimming your nails, the toenails or the fingernails. Ó àlá burúkú ni. Is a very bad dream. Ìdíwọ́, It's an obstacle, ìdènà, it's hindrances, àmúbọ́ failure. ló máa ń fa irú tí ṣe àlá bẹ́ẹ̀. Is what the dream cause. Bí ènìyàn ò bá ṣọ́ra, If you're not tó careful, bá ti lá irú àlá bẹ́ẹ̀, after having such kind of dream, níyìn tí ń ṣe ìṣẹ́jú àáyá, within few seconds, yóò bẹ̀rẹ̀ sí rí ìdíwọ́ àti ìdènà. they'll start experiencing hindrances and O ò obstacles. ní rí ìdíwọ́ àti You ìdènà. shall not experience Ohun hindrances. tó yẹ kó o ṣe rèé, What you need to do is this. ka ìwé orin Dáfídì Read the book of Psalm, orí kẹtàlélọ́gbọ̀n chapter 33, láti ẹsẹ̀ ìkẹwàá sí from verse ìkejìdínlógún 10 to 18, sí ìtí ṣe inú oyin into honey, kí a sì máa lá oyin náà. and you lick such honey. Ìwé orin Dáfídì The book of Psalm, orí kẹtàlélọ́gbọ̀n chapter 33, láti ẹsẹ̀ ìkẹwàá from verse 10 sí ẹsẹ̀ ìkejìdínlógún. to 18. Kà á sínú oyin, Read it in the honey. o You lè kà á lẹ́ẹ̀mẹ́ta, can read it 3 times, ìwọ yóò sì máa lá oyin náà. and you keep licking that honey. Mo fi mú ọ dání lójú wípé And I can assure you that Ọlọ́run yóò fagi ilé irú àlábì the bẹ́ẹ̀. Lord will cancel out such Gbogbo ogun nightmares. ìdíwọ́ àmúbọ́ yóò sì parẹ́. And all powers of hindrances, obstacles, and failure shall disappear in your Gbogbo life. àṣetì yóò sì kú dànù. And all powers of failure shall destroy in your life. Alákẹta tí mo fẹ́ mẹ́nu bà rèé, The third dream I want to talk about is tí this. a bá lálàá If you have a dream, pé a ríra wa nínú ibi tí wọ́n ti ń gẹrun maybe you find yourself where you're cutting your hair, tàbí ibi tí obìnrin náà ti ń lọ ṣerun or where a woman is making her hair, ní ìtíṣe ibi kan tí wọ́n ń pè ní bíi saloon or in a salon, tó wá ń di irun orí rẹ̀ and they're plaiting her hair, tàbí bàbá ń gẹ irun or orí rẹ̀. maybe a barber is cutting your hair, Àlá burúkú gbáà ni. is a very bad dream. Ìtumọ̀ àlá yìí rèé, The dream, meaning of this dream is ọ̀tá kò fẹ́ kí ògo ẹlẹ́dàá rẹ̀ tètè di mímú ṣẹ. they don't want the glory, your glory, to come to manifestation. Wọ́n fẹ́ kí ògo ẹlẹ́dàá rẹ̀ tètè di mímú They ṣẹ. don't want your glory to come to manifestation Ohun soonest. tó yẹ kó ṣe rèé, What you need to do is this. ka ìwé orin Dáfídì Read the book of Psalm, orí kẹta chapter 3, ẹsẹ̀ ìkẹta verse 3, ní ìgbà mẹ́ta 3 times. sínú omi òkun In beach water, a ó sì fi fọ ẹlẹ́dàá wa. and you use it to wash your head. Lẹ́ẹ̀kan sí Once again, ìwé orin Dáfídì the book of Psalm, orí kẹta chapter 3, ẹsẹ̀ ìkẹta verse 3, ní ìgbà mẹ́ta sínú omi òkun in a sea water a ó fi fọ ẹlẹ́dàá wa. to wash your head. Mo ní ìdánilójú wípé And I can assure you that ayé ò ní lè rí ògo rẹ gé. the world will not be able to cut short your glory. Ayé ò ní lè rí ògo rẹ mú. Your world will not be able to make hold of Ìyanu your yóò sì glory. ṣẹlẹ̀ fún ọ. And wonders shall happen in your life. Agbára Ọlọ́run yóò sì bú jáde. And the power of the Lord shall manifest. Ìbùkún Ọlọ́run yóò fara hàn. And the blessings of the Lord shall reveal itself. Ọmọ Ọlọ́run, Children of God, àlá rẹ ní ìtumọ̀. dream has a meaning. Má sọ pé àlá ò ní ìtumọ̀ Do not mọ́. say a dream has no meaning. Lójú àlá ni tí ṣe Joseph lá. It was a dream that Joseph had, Àlá yìí sì padà di mímú ṣẹ. and this dream came to manifestation. A ò kò lè rí Ọlọ́run ní tí ṣe ojúkorojú. You can't see God face to face, Nítorí ìdí èyí, and so because of this, Ọlọ́run máa ń bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ lójú àlá. the Lord speak to his children through the dream. Ọlọ́run máa ń bá àwọn ọmọ sọ̀rọ̀ lójú oorun The Lord speak to the children through láti the lè dream ṣe kìlọ̀kìlọ̀, to give láti warning, lè tú àṣírí ọ̀tá. to reveal the secrets of the enemy. Àṣírí ọ̀tá ò ní bò nínú ayé And rẹ̀. the enemy's secrets will not be closed in your life. Olúwa yóò jà fún ọ. And the Lord shall fight for you. Àlá ibi rẹ̀ yóò padà di ire. And your nightmare shall become a positive Ògo dream. Ọlọ́run yóò sì fara hàn. And the glory of the Lord shall Ìyanu manifest. yóò dé bá ayé rẹ̀. And wonders shall come to your Wàá life. ṣe rere. You shall succeed. Gbọ́ ohùn wòlíì yìí. Listen to the voice of this Mo ní ó prophet. ṣe rere. You shall succeed. Ọkàn rẹ yóò sì balẹ̀. And you shall be comfortable. Àánú yóò wá ọ rí. Mercy shall locate Ojú you. kò sí ní tì ọ́. And you shall not be put to shame. Ní tí ń ṣe ní ìgbà mìíràn, At sometimes, mi ó tún bá ọ sọ̀rọ̀ lórí àlá rẹ. I will talk to you about your Èyí dreams tí ó tún again, mú àwọn mìíràn wá fún ọ. which I'll bring another set of Ohun dreams. gbogbo tí mo ní kó o ṣe, mo fẹ́ kó o ṣe. All things that I ask you to do, I want you to Sì ní please do them. ìgbàgbọ́ pé àlá rẹ ní ìtumọ̀. And have a belief that your dream has a meaning. Yóò dára fún ọ. It shall be well with you. Jésù Kristi, Olúwa wa. In Jesus Christ. Kí hallelujah méje sí Olúwa.
hallelujah, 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 Hallelujah. ọmọ Ọlọ́run Children of God, tó bá sì lálàá and he probably had a dream tó ń bà ọ́ lẹ́rù that is scaring you, tó o sì mọ ìtumọ̀ rẹ̀ and you don't know the meaning, tàbí àwọn tó ní kó bá ọ túmọ̀ rẹ̀ or maybe some people need meanings to some wọn ò dreams, mọ ìtumọ̀ pàtàkì fún àlá náà. and they don't have the meaning for the dream. mo fẹ́ kó o tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. I want you to send a text message. mo fẹ́ kó o tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. I want you to send a text message sórí àwọn nọ́mbà tí mo fẹ́ pè to yìí. these numbers I want to call. nọ́mbà àkọ́kọ́ The rèé. first number is this. ìtí ṣe 081 771 174 67 lẹ́ẹ̀kan sí 081 77 11 74 67. nọ́mbà kejì sí lélẹ́yìí 081 249 213 68 lẹ́ẹ̀kan sí 081 249 213 68. àtẹ̀jíṣẹ́ ni kò tẹ̀ ránṣẹ́ torí pé mi ò fẹ́ kó o pè torí pé ọ̀pọ̀lọpọ̀ èrò náà ni mo sì ń bá sọ̀rọ̀ lórí àtẹ̀jíṣẹ́. I need you to send a text message to these numbers because these numbers have a lot of people engaged in calls or text message. So you just need to send a text message. Once I receive your text message, I'll get across to you. mo fẹ́ kó o subscribe sórí YouTube mi. And I want you to subscribe to this YouTube channel, Prophet Moses Animashaun. Prophet Moses Animashaun, the channel you're using to get this message. lórúkọ Jésù Olúwa yóò ṣe ẹ́ lóore. In the name of Jesus, the Lord shall do aláìbí you kó good. jìnnà sí ayé rẹ. And evil dreams shall not be your portion. àlàáfíà fún ọ. Peace be unto you.